gbogbo àbá àti ọba ní nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yóò mọ wàhálà tí èyí jáde láyé ni. àfa gbọ́dọ̀ ní mẹ́tẹ̀ẹ̀ta. àbá gbọ́dọ̀ ní nǹkan mẹ́ta. àtà àfúfù. bọ́ bá débi tí wọ́n náwó lọ lè wábì kan jòkó má wọ́ sọ̀sọ̀. àbá bí ọba rí ẹ dákun kí n tiẹ̀ wọ́n ń gbé kọjá ọlọ́run ọ̀fọ̀ àlùbáríkà sí náà ní ọmọ wí. tá a bá wá níta àfúfù tán ọwọ́ tó ku àmójúkúò. àmójúkúò yẹn lẹ́ẹ̀kejì. má bá fún ọ lẹ́mùkù tọ́ ọ bá ti já níbi tí wọ́n ti fún ọ. ó fìtì ìjọ títí ó fìtì ìjọ ọlọ́run. iṣẹ́ tí ń ṣe ní maka bá wà sábà ìmáàmù mọ̀lẹ́ mi bá ń purọ́ ìmáàmù mọ̀lẹ́ lójókòó yìí. bẹ́ẹ̀ yẹn dá lẹ́sẹ̀ yọ pọ̀n àbí bó bá pọ̀n dára pa. bẹ́ẹ̀ yẹn tọ́ọ̀nù tẹ́lẹ̀ rẹ̀ tọ́ọ̀nù. ó yí. òun ni ó fa ń kọ́ọ̀bù sí i lọ́wọ́. wọ́n sì máa gbé sínú mọ́tò wọ́n sì máa gbé gbogbo ibi tó yẹ ká lọ ní ògbé lọ. gbogbo ẹ̀san yìí ẹ wo gbogbo dáadáa yìí ká tún wá pé ọlọ́run gba Habiba tẹ́ yìí ọlọ́run tó wá gbà mọ́lẹ̀ ojú rẹ̀ kò sì dùn ún. nǹkan sì ń ṣe dáadáa. ọgbà tèmi lẹ́sẹ̀ ọgbà tòun lójú. ọdún tàdé ń lò ó bọ̀ ti pẹ́ ọlọ́run jẹ́ kí a tún rí i lò lọ́wájú sí i lásán yìí. àmín. bàbá wa Ìmáàmù Mọ̀lẹ́ ọmọ dákẹ́mi èèyàn ogun fa. ọmọ mà dákẹ́mi ogun fa. lọ́dọ̀ bàbá wa ọba lórí bàbá wa ọba Sùúrù níjẹ̀ta. ṣéèwù. lọ́dọ̀ wọn mo ti gbọ́ túmọ̀. ìtumọ̀ kẹ́mi èèyàn ogun àwọn ni wọ́n ṣe tafsiri rẹ̀. bàbá àwọn kẹ́dá máa gbà. ìbí ni wọ́n ní Zulkarnaini Iskandar amira kadira luinahu. Zulkarnaini Iskandar amira kadira dinahu. kun ka abika aw ka abi Zubairi tuwabi kukali hukumatu wasawabu ọjọ́ náà ti pẹ́. wọ́n ń sàdúrà kọ́lọ́ ń jẹ́ ìmí wọn kò sí. àwọn kẹ́dá máa gbá ní àbá ọba àlọ́rin ọlọ́jẹ́ mi yóò kù. gbogbo wa máa ń sàdúrà ẹ̀mí gbogbo wọn tí wọ́n bá sámi ẹ̀ mọ̀ wọ́n èèyàn kú ni. wọ́n wá sámi lójú ọba. wọ́n wá sámi gbogbo ibẹ̀ yìí náà lọ́wọ́ tó ń wà sí ó tó. wọ́n sámi. bàbá ní àbó olóko ọba mo ní akaramakala ó ní wọn ò ní sámi. Allah. ó ní wọ́n fẹ́ jòkó ń bi mo jòkó yìí ni. ṣe séwù ni. ṣé bẹ́ẹ̀ kọ́ ni ẹ dákun ṣé bẹ́ẹ̀ kọ́ ni. ọwọ́ ní túmọ̀ ẹ̀mí gúngùn. ẹ̀mí gúngùn tí ìwé náà sọ fún ọkọ gbọ́ ó ní tẹ́mi èèyàn bá gùn nǹkan ní nǹkan ó di tiẹ̀ ọlẹ́ni ẹ̀mí rẹ̀ bá sì kúrú nǹkan rẹ̀ ó di tẹni ẹlẹ́ni gbogbo ẹ̀yin tẹ́ wáyà yẹn ẹ̀mí yín ò ní kúrú wáàsí tí ò ní gùn ni. ayaman bẹ̀yìnà sùmúràtì ìmáàmù. bí wọ́n ti pọ̀ tó ń lé oníyè tó á lọ bàbá ìgbàtọ́lọ̀ nípa àfọ àtẹ̀rí Ibrahim àtẹ̀rí ọgbàtọ́lọ̀ ńlá rẹ̀ ẹ̀gbẹ́ aṣáájú wọn púpọ̀. bàbá ìmáàmù tó lọ ọjà bá àmọ́nà rẹ̀ rí. ọtẹ̀lé ọgbà fún kanlẹ̀ ni. bẹ̀yìnà sùmúràtì ọlọ́run wá fa ayọ̀ ní ìmáàmù. wọ́n ń jẹ ìmáàmù lọ́dọ̀ wa kọ́ létí ẹ̀. wàrísà nàbí ya Muhammada. wàrísà nàbí ya Muhammada. wọ́n ń jẹ ìmáàmù ńlẹ̀ wa èmi lọ́kàn kọ́ lè ọlọ́run ló ní ojogún ànábì lẹ́ni tó lọ. dúnàlì akọ́rìbì. àmọ́ ti tú síwájú. wọ́sẹ̀wìlì àrẹ́hámi. àwọn ẹbí mi ẹbí ìmáàmù ni wọ́n kọ̀ọ̀kan ọlọ́run. kàlámù. ọ̀kan ọlọ́run ẹni tó bá wù ní ògbè fún. kàlámù. ọ̀rọ̀ rẹ̀ ti ń bá ń sọ. wọ́sùkùtù. ọba tó dákẹ́ tí ìbúra tún. ẹ máa wòye lọ́bẹ̀. ní bàbá tí o sí. ẹ tí o sí. màsí áhù. ọṣẹ ọwọ́ rẹ̀ láyé yìí. yusikaru. wọ́n máa rántí rẹ̀ ní nínú ilé yìí àti níbòmí. bílíjà máa ìlì bẹ́ẹ̀ nánà. gbogbo nǹkan rẹ̀ ní jamalu ọlọ́run ọbẹ̀ lómi ní jamalu kò ní bùn ní jàlálù. Allah. yóò sì bẹ̀ lómi ní jàlálù kò ní bùn ní jamalu ó sì kó méjèèjì ó sì kó. Abadan. bàbá ó ti tó bá ná ó ti tó. kábi parí wá sí èmi dáyàn dúró
gbogbo wọ tí o bá rí pé o kù díẹ̀ láàrin ìwọ pẹ̀lú ẹbí rẹ tètè lọ tún ṣe má jìnnà sí wọn lọ tún ṣe ẹbí lọ́lọ́run ó bí èèyàn lọ́rùn lẹ́yìn irun ẹbí lọ́kàn ẹwọ ẹbí ilé oníyèdì sí. níyìn oníyè lọ́hùn oníyè ìsìn dání. ẹ dákun kálukú ó wo ẹbí rẹ tó dàrú kọ́ lọ́ọ́ tún bẹ̀ ṣe ẹbí nípa ẹbí lọ́lọ́run ó bí wa lẹ́yìn irun fa. gbogbo ẹni tí ń bá ń darú máa wo tiẹ̀ tọ́lọ́ ní kí wọ́n wò tó ní àtúnṣe. in hulikita wọ́n in usibuta. má jọ já látọwọ́ ẹ̀ bí wọ́n bá ń fi ìyà jọ má jọ já látọwọ́ ẹ̀ tí ó bá ti já látọwọ́ rẹ̀ ọgbádùn Ọlọ́run. nítorí eléyìí yá sọ́ọ́lì alihamuri. yá sọ́ọ́lì alihamuri. wọ́n ló tó nǹkan ṣe ẹnìkan ò lè tó tẹ ẹnìkan ṣe. fídùnìyà ó kọ́ tí wọ́n sọ ọ́nù bàtà yìí ló kọ́ rẹ̀ jẹ́ àtàyé àtọ̀run ẹnìkan ò lè tó kankan ṣe bẹ́ẹ̀ nìkan. àṣìlì ìlànà àmúraná bí kò lí àwòkátì. gbogbo ẹlòmíì ọdún kọ̀ọ̀kan lọ́wọ́ ọmọ ẹ̀tọ́ alámọ̀rí rẹ̀ sí níbi ìwà ẹlòmíì njojúmọ́ lọ́wọ́ ọmọ ẹ̀tọ́ sí ẹlòmíì àwà lọ́wọ́ ọmọ ẹ̀tọ́ sí ọlọ́wọ́ mọ́sá tún àlámọ̀rí wá sí. lẹ́yìn abá jẹ gbèsè yìí sàn ni. Allah. inna lillahi ibadan khalaqahum likalahi hawaijin nas. Ọlọ́run ti bá àwọn kan kalẹ̀ ike bí ẹnìkan bá ti dáná wọlé ẹ lọ́ọ́ bá bójú òsè ní tì gbogbo ẹ̀yin tẹ́ ní ojú òní ti ilé oníyè ilé bàbá mi ojú ayé àti tọ̀run Ọlọ́run mọ́jọ́ ó tì. Àmín. àkọ́kọ́ àdúrà mi nù gbogbo àwa tí ojú ọkàn rí owó ní tọ́ láàfáà tí ò ní dí ọwọ́ yín àtàmójúkò àtàmúnúkò Ọlọ́run mọ́sá bùn gbogbo wa. Àmín. àbá yín pin ni bàbá yín pin ni àfi bí wọn bá bá wa nígbà táwọn bá ń pin lọ́wọ́ àmọ́ ètí wọn kí gbogbo èèyàn ọ̀ràn júmọ́ yìí. owó fìdáhù gẹ́gẹ́. bàbá mọ́kàmọ́. the first mọ́kàmọ́ ever. Kàjídé nípa ọmọ bàbá mi bàbá yìí tọ̀ bàbá tí a jọ jáde lára rẹ̀ níyì. wọ́n ní bàbá wọn oníyà àgbà níyà yín. òun lálágùnmọ̀ àfa àgbà láyé. àfa àwọn àgbà ń sọ̀rọ̀ ẹni tí wọ́n fi inú tán tí wọ́n máa ń mu àgúnmu wọn. iná ni bàbá wa oníyè níyà yìí. lọ́dún kánrin mo wá fẹ́ bẹ jẹ̀mọ́ mo sì ti bẹ̀ ọ́ náà ẹ sanwó fìdáhù náà tó ṣe wá sí. kí wọ́n gba owó fìdáhù kalẹ̀ kí bàbá wa ṣe wá sílé. èyí sì ń ṣe wá sí tán ẹni ọba kò dó ẹni ọba òtọ́ fẹ́ jẹun oúnjẹ tó wà nílẹ̀. wọ́n ní àmọ́ ẹja gba owó fìdáhù báyìí náà. bàbá wa di first mọ́kà mọ́ ẹ̀fà wọ́n ní tó bá rí bẹ́ẹ̀ ẹ ṣe bàbá ìmáàmù oníyè. a fẹ́ gbowó mọ́sálásí náà a fẹ́ gba owó mọ́sálásí ejò wọ́n ló ti kónú àgé a sì fẹ́ sàlùwàlá ejò ní ò jáde yìí Allahu Akbar. a sì níbi àárọ̀ mi sí wọ́n lé ṣé kò di sáwúrà bá ní. Allahu Akbar. wọ́n ní ta tò ní prógráàmù bẹ́ẹ̀ bá sọ̀kalẹ̀ wá sí àgbòwò mọ́sálásí lábẹ́ ìpè ẹ tọ́jú inú ilé yín ẹ̀yin lẹ sì gbé wa lọ bòmíì yìí wọ́n ló di sáwúrà o wọ́n ní kẹ́hìn sílẹ̀ mọ̀ pé tiyín ní ó ṣẹ wọ́n lówó fìdáhù látọ̀dọ̀ tí ń jó níyè 500,000 naira. 500,000 naira.